ó di ilé Olóńdó ẹ̀gìn gbogbo èèyàn tó bá mọ̀ bẹ̀rẹ̀ mọ́ ṣàfihàn ìdírí gbé ni wọ́n àjíṣun àníwálé pẹ̀. Bàmí aládé ní yóò jó ni mò ń kì mọ́ lọ́jọ́ bí Olódùmarè ní ìjọ kan dúdú ọ̀sọ̀dún ọdún ní ó ṣe tẹ̀mí tówó tọ́ máa ta ẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ Fárámádé ló pè mí ṣebí ló pè mí lónìí bòńkó lólùfẹ́ òun Adéníyì òjò ọlọ́rọ̀ ọkọ̀ àti Bímpé lọ́dún ní ìsápò òrùwé o ọdọọdún ńlẹ̀ wá wà ọ̀sọ̀dún ọdún ní yóò mọ fà ẹ̀kú gbẹ́gbẹ̀ra ni wọ́n kí ọ bí ológun ẹrú wọn kí ọ bí ọlọ́gbọ́n ni wọ́n fa wọn kí ọ rẹ̀ ní àwọn bàbá rẹ̀ Olóńdó ẹ̀gìn àbìlẹ̀ṣògùn ọlọ́rọ̀ ni mògùn aládé o Oǹdó gbọ́dọ̀ jẹ́wé ran bàbá wọn gbọ́dọ̀ jẹ́ gbòǹdó rẹ̀ bóńdó bá láwọn ò ní jájá mọ́ ṣe bọ́ jájá àbójájá kọ́ ńlá mọ̀ pé wọ́n bó dọ̀la ní ìdíwọ̀n àdé ọmọ àwọn orin tún irọ́ ọmọ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà rántí rẹ̀ bó o finá ara alágbẹ̀dẹ alóòṣeun bó o finá ara alágbẹ̀dẹ alóòṣeun finá ń bẹ́lẹ̀ nù lágbẹ̀dẹ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà rántí rẹ̀ nbá tètè dáyé ọmọ ẹni mẹ́ta ní bàjẹ́ nbájọ́ máa lákàrà máa dèwò owó o nbájọ́ mọ́ onígúgú máa ró òun sẹ́nu báwájọ́ máa lágbẹ̀dẹ máa fẹ́ná máa dún lójú máa dún lẹ́nu máa ṣàlùsàlẹ̀ wóyìí lójú alágbẹ̀dẹ orí náà rọ́dá tọ́lọ́kọ́tà aládàáni sunkún arọ́nà kò gbogbo wọn ló ń kí ló ń pe wọn àgbẹ̀ tí wọn ń jẹ àgbẹ̀ orógbó kó o tó rí ògì tí wù ó mọ̀ pé yan alágbẹ̀dẹ òrinrin ire ló ti ń bọ̀ lóhùn mọ́kọ́ fún mi wálé o èmi gangan ò ní mú ṣùbọ̀ fálágbẹ̀dẹ èrè ní mògùn ọ̀ma oyọ̀ tó bá wọn sọ pé ta ní nǹkan yan ìrì látẹ̀kan òdòdó akéwì ilé mi ń jẹ́ òwò agbólú ajé ni mi ọmọ abónígbàsọ gbàdógbé ọmọ òṣùpálẹ̀ ọlọ́tẹ ní ògùn ẹgbẹ́ àgbéjà wọn tẹ́tọ̀wọ́ bàbá rẹ bá tó wá tún ṣe nínú ilé bàbá mi Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò